temi ki n to ma lo ire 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 lo ni ori mi afire be ba ni kekun le asin ni la ekun le asin ni titi asin leyin eni be ni ko sa le asin ni la o sa le asin ni titi asin leyin eni iwa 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 mo be ani to fi ni o marin ni gbo emi omo ti mo fi sefon to fi ni o marin lodo un omo ti mo fi sakasa emi atoke opo to fi ni o marin lodo un omo ti mo ese ya mi ajoke o to di gba mi kata to ni o ma re le oko e si wa fodun odun ni bumi ki n fe mi ro un alo to ba wa dodun meta oni ki ma bokola ire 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 lo ni ori mi afire iya eku ike baba eku ige be ti kemi to olorun ake yin di odo kan tin be laarin igbe ara waju gbadọ bu mu ero eyin o si gbadọ bu sase emi atoka mo debe mo bu baju emi debe mo bu sase oju mi wa doju oge idi mi wa didi ileke ileke merindinlogun lo nbe ni idi mi be ba ka ti ko ba pe e ma tun mi ni gbogbo aso ama e ma tun mi ni tobi mi nitoro ohun ti mo mu waye nbe labi aso mo jojojo mo dododo je oko mi fi pa nkan ba mi lori mo jojojo mo dododo je ale mi fi pa nkan ba mi lori e ba n popo poku ise e ba n kale poku ase danu ti boju ore je ire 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 lo ni ori mi afire mo ki gbogbo eni to gbo to wa e ku agba dide ijambo ni dayin ko lona ile te ti jade wo ni dile onile odede yin oni dada di afo ijambo ni se nikankan ninu wa ire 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 lo ni ori mi afire money tv ogbonge YouTube channel money tv subscribe, like, follow, share, comments.